máa fi lọ́kàn balẹ̀ nìyẹn. Èmi nìkan lè gbẹ́kẹ̀lé tó ní. Ọlọ́run káṣù ẹ̀ kókó nẹ́kẹ̀tì. Fún mi ní àfà pásítọ̀ láti sọ fún mi pé ìyàwó gbọ́gbọ́n ni fún mi. Wá ṣe torí mo máa ń bẹ̀rẹ̀ rìn kó tó yẹ kó máa ronú sí ni. Mo sì ní òṣèlú ara yé. Kidnapping. Mo enjoy ara mi bàjẹ́. Mo enjoy ara mi. Lọ́dọ̀ ní kò sùn níbo ni. Àwọn ọ̀rẹ́ mi náà lọ sọ pé kí n máa jó ìṣe. A máa sọ fún wọn pé renal failure ló ní. Rẹ́nà kílẹ̀ pé. Renal failure. Tí ẹnu àjẹ́ lágbára Ọlọ́run. A máa bọ̀ champagne. Ayé àwọn ọmọ máa bàjẹ́ kan. Fọlọ́kọ́ di alẹ́ fọlọ́kọ́ jẹ. Yes. Wájú ń wá owó ní gbogbo ara wọn bí ìjẹ lọ́nà. Àwọn ẹ̀bẹ̀ lèmi máa bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká wó lò. Sọ kí ni kó jẹ́ ìpín tèmi? Ìgbé tẹ̀mí ní báwo. Tó bá tún lè lọ jọba. Èso jẹ ká. Ìwọ kí ọlọ́pàá.